wọlé ọlá àwa yóò bá Muhammad wọlé ọlá. ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra. kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí. wọlé ọlá ẹ pàdé Imam Komodin Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV More International Television. wọlé ọlá 10 to 10:30 a.m. every Sunday. wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára nàbì ló wà. Bismillahirrahmanirrahim. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Akẹ́yìn bàbá wa àti ẹ̀yin màmá wa wípé ètò yín ètò wọlé ọlá tí a máa ń ṣe lórí tẹlifíṣàn ó ti wà lórí rédíò báyìí o. A máa gbọ́ ní rédíò 103.5 FM rédíò 103.5 FM ní gbogbo ọjọ́ Jímọ̀ ní aago 10 àbọ̀ sí aago 11, aago 10 àbọ̀ sí aago 11 ní gbogbo ọjọ́ Jímọ̀ rédíò 103.5 FM ní ìlú Ìkòyí. Ẹ máa gbọ́ ètò wọlé ọlá. Èmi àmírù yín ọmọ yín Komodin Jimoh Àjàlá náà ní olùtọ́kùn ètò náà. Ẹ tó bá fẹ́ ṣe ìrànlọ́wọ́ wọ́n fẹ́ polówó ọjà lórí ètò náà ẹ pa lórí 080-233-64653 080-233-64653 wọlé ọlá lórí rédíò 103.5 FM nílùú Ìkòyí aago 10 àbọ̀ sí aago 11 ní gbogbo ọjọ́ Jímọ̀. Ẹ jẹ́ ká máa gbádùn ẹ̀ ká sì máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ọlọ́run àsan wálẹ̀ sọ pẹ̀lú Aljannat Firdaus. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتون إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيب يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. adúpẹ́ fún Sátìrámánì tó ní káwáyé taráyé wá tàbáwáyé ta òwúlò ta ni ó pòólùwà lẹ́jọ́ tàbáwáyé ta ń mutí ta ni ó pòólùwà lẹ́jọ́ tàbáwáyé ta ń mugbó ta ni ó pòólùwà lẹ́jọ́ tàbáwáyé ta ń ṣẹbọ ta ni ó pòólùwà lẹ́jọ́. adúpẹ́ fún Sátìrámánì tó ní káwáyé taráyé wá tàbáwáyé ta ò lẹ́sìn ta ni ó pòólùwà lẹ́jọ́. Ọlọ́run káwọn àáfàá wa àwọn tó kọ́ wa ní mímọ́ tó kún kẹ́kẹ́. Ọlọ́run káwọn àáfàá wa àwọn tó kọ́ wa ní sùnà tó yéyéké. láàrin àwọn àfàkàtẹ̀ tó mú orin bàbá wa Honorable wọlé ìmọ̀ ló ládé níta wa yìí ẹni onímọ̀ yóò ṣẹ̀rú ayé yóò ṣẹ̀rú oṣó pẹ̀lú tàjẹ́ yóò ṣẹ̀rú ẹran pẹ̀ládìẹ yóò ra bẹ́là fún wòlíì èké màálù dúdú fáwọn àfa èké yáṣẹ́wò yáṣẹ́wò ni ó máa bá ká yáṣẹ́wò ni ó máa bá ká. ẹ tún dàbí ọgbọ́n ẹ tún gbẹran. irọ́ yín ò pé àfa èké ìtàn yín ò pé ojú ti là àwọn olódodo kì í tàyàn bẹ́ẹ̀ fẹ́ dà lápáta ẹ jẹ́ àgbọ́ bẹ́ẹ̀ fẹ́ dà lápáta ẹ tọ́ làwọn sọ fún yín àní parọ́ fún yín wallahi alazim. We are not here to tell you tales, we are not to tell you lies. We are preacher, we are not an advertiser, we are not promoting any brand of medicine, but we are telling you the right thing, the do's and don'ts, so they can be among the dwellers of paradise. Ó lè dàbí ó lè kan létí àmọ́ lóòótọ́ ni torí ìta fẹ́ sọ lẹ́nìí ẹ̀yin máa wá lókàn o ẹ̀yin ìyàwó wa ẹ̀yin àbúrò wa ẹ̀yin àbúrò wa iṣẹ́ wo la lè ṣe la tún fẹ́ kà mẹ́ta láì ká o ká má tàn tó ń pani bí ọtí ká má ṣe iṣẹ́ tẹ́tẹ́ ká lè wá ṣe aláàfáà tó yẹṣẹ́ wò lẹ́yìn mẹ́ta ká ṣe wáàsí ká kọ́ mọ́ ń kí ó ká lè kọ́ ní ewé àtegbò. Àwa fẹ́ sọ nípa obìnrin amẹ́ka tó sọ nípa obìnrin ẹ̀ka lọ́sìn alukuran suratu nisa alukuran orí 4 ọlọ́mọ wa ń sọ̀rọ̀ ó ní nígbà tó lọ́ bá ṣiṣẹ́ bíi ilé èṣù ṣaitan ó ní wọ́lá òdìlà anahum wọ́lá ọmọnìyà anahum wọ́lá mọ̀rọ̀ anahum falibatikuna azana nìhan wọ́lá mọ̀rọ̀ anahum
فَيُغَيِّرُونَ خَالِقَ اللَّهِ وَمَنْ يَتَّخِذِ الشَّيْطَانَ وَلِيًّا مِنْ دُونِ اللَّهِ فَقَدْ خَسِرَ خُسْرَانًا مُبِينًا. Allahu Akbar. ẹgbẹ́ yà dáadáa o ẹgbẹ́ dáadáa o ọlọ́ba nígbà tó ń ṣẹ́bi ilé èṣù ó wá ní wọ́ọ́lọ́hún wọ́ọ́lọ́dì lánàá àwọn èèyàn yìí máa sọ wọ́n nù wọ́ọ́lọ́mọnìyàn náà máa kó ìbára sí wọn lọ́kàn. First, I'm going to mislead them. Two, I'm going to give them a lot of thoughts, a lot of thinking in a negative way. Lẹ́yìn ìgbà náà wọ́ọ́lọ́mọ̀ràn náà máa pa wọ́n láṣẹ fàrìbàtìkúnà azàlànìhàm ká máa gé tí àwọn ẹran wọn ẹran tí ò tí ì kú a máa gé tí ẹ̀ a máa ṣàwọn ẹran léṣe kọ́lọ́mọ̀ ní kò dúró ó ní wàlàmọ̀ràn náà ó ní máa tún pa wọ́n láṣẹ pé kí ni o fàlàjìgá ìrònú hàlìkàlà ká máa túnra wọn dá kọ́lọ́mọ̀ àṣẹ dá wọn to recreate themselves yẹ là ń lọ gángan there's difference between beautify adornment and changing creation of Almighty Allah. Ita fẹ́ sọ nìyẹn iṣẹ́ olóbìnrin ò lè ṣe. In Quran 15:7 ọlọ́ba ni wà máa atakumur rasul fakhusuhu ọmọ náà kan ní fantawo ọlọ́ba ló sọ bẹ́ẹ̀ oníṣẹ́ ànábì bá ní kẹgbà oníkẹ́ dìmọ̀ ohun tó wà ní kẹ́ má dé bẹ́ẹ̀ rárá. lẹ́yìn kó o ṣe ọlọ́run lára iṣẹ́ tí obìnrin ò lè ṣe orúkọ tó bá wọlé kẹ́ pé o ò lè máa bá wọn fi attachment sírun. As a woman, a believing woman, you must not engage in attachment. Either you put it on your head or you put it on people's head. Obìnrin ò lè fa attachment sírun, o náà ló fa wíìgì. O lè fi sírun, o lè bá fi sírun. Tó gbé kí ni alábi sọ pé làánà wá sílà wálé mọ̀sáwó sílà. Anábì ní làánà lọ anábì lo làánà. Ẹ wọ́n sọ pé làánà ni. The anger of Allah ẹ mọ̀ tó pè ní làánà ni ìbínú ló ń jẹ́ bẹ́ẹ̀ ìbínú Ọlọ́run adábìnrin ìbínú ọkọ máa bá obìnrin tó ń sorun mọ́run àtẹni tó ń bá sọ. gbogbo bá wùkẹ́ pé o you must not engage in such àsìkò ọdún àwọn kẹfìrí lóde tẹ́ bá sorun mọ́run. nítorí pé sọ pé wọ́n lọ mọ̀ràn àná máa pa wọ́n láṣẹ pé kí ni ká ṣe fàlàjìgà ìrú náà hálìkọ̀lọ́. People about that come to so it's just like you are recreating yourselves. Allah gave you a natural hair. You are not attaching another one to it. You are not a Muslim. Kò lọ́gbọ́n dá sí. Àní ṣé wàá wà gbá ya níbi ni ṣé bẹ́ẹ̀ ni tọ́lùkẹ́ súnmọ́ lọ àwọn afá gidi nìyẹn. Obìnrin kan ọmọ ẹ fẹ́ lọ lé ọkọ. A woman, one of her daughter wants to marry, but she was sick. So it lies in her head. Ó ní èkùsá àbí ká pé èkùsá náà lè pé ó wá já irun ẹ̀ wá já irun ẹ̀ ò jí dédé mọ́. Wọ́n lọ bá ní pé ọmọ mi fẹ́ lọ́ọ́lé ọkọ. He met the Prophet sallam said, I want to send my daughter. She want to get married. She want to get married. But she has problem with her head, with her hair. Can I buy wig to attach to her hair? Ṣé mo lè ra wíìgì kí n bá arábìnrin Ọlọ́run bá ń bínú sáwọn Yẹ̀wúdí àti Nàsárà tí wọ́n ṣe bẹ́ẹ̀. Said Allah caused the Jews and the Christians because of it. Ìbẹ̀rù ni ọ̀làánà wá sílà wà ní mọ̀sáwò sílà. Ẹgbẹ́ kó máa bá ẹni tó ń firun kúrun àti ẹni tó ń bá fi kún. Hey alájà sister ìyàwó mísánà. Àdìsí ni mo dẹ̀ kọ́ fún ẹ lá àkùrán tó dọ̀ pé sábẹ́ kan wá rẹ́ nìkan tó ṣe nígbà tí wọ́n bí ti mọ́mọ́ ti kú. Ó wá kàgé pé làánà wá sílẹ̀ ọ̀rọ̀ mùsùlùmí sílẹ̀ ẹ̀kọ́ ni ó dẹ̀ ṣépè fún ọmọlọ́mọ ní bẹ́ẹ̀ ni ó ní mi ní ṣépè fẹ́ tọ́lọ̀ bá ṣépè fún ni ó tún parọ́ ó ní bó ló wà nù Kùránì ni ó wà nù Kùránì wọ́n ló ká bó ṣe mọ Kùránì mi náà mọ Kùránì. He said, why are you cursing her? He said, I'm cursing her because Almighty Allah cursed her. He said, why? Where was it written in the Quran? He said, what Allah says. He said, whatever Prophet Sallam gave unto you, took it. Prophet Sallam caused them. And then he shake pe fún ẹ tó fi run Quran 15:7. Wa ma atakum ni on tani ba ṣe ana lè ṣe. Tani bi ba ṣe ana lè tani ṣe. Obìnrin ò lè ṣiṣẹ́ fi run kunrun ó di meni. Ó lè ṣiṣẹ́ ká máa gbé ìjì
o fẹ́ ní àlàfo, you are dredging your truth, abi? It's wrong. You cannot dredge it. Leave it like that unless you lost it. Bẹ́ẹ̀ kó kàn ó o lè fi mí sí. Kódà agbóbìnrin láàyè kó lo gold teeth obìnrin lè lò àmọ́kùnrin lè lò ó. Òun náà tó bá wà lòpọ̀ lè máa fẹ́ yín káàkiri àdúgbò alájà. O lè ṣiṣẹ́ ẹni tó ń fi irun kúrun. O lè ṣiṣẹ́ tó ń gbèjì. You cannot do the job of attachment of hair. You cannot do the job of removing teeth to create space, to create artificial space. Ó di mélòó? Ó di méjì. O lè ṣe tattoo. Sọ̀yí Buhari lọ́ka volume 3 and 7 wà á rí bẹ́ẹ̀. Gbogbo tí mo sọ ànábì gbé wọn ṣépè ní ó láàánú wọn. Was cursing them. O lè ya nǹkan sára. Kódà ìtàn bàmá wa ṣe láyé àtijọ́ dákọ̀ orúkọ oríkì wọn sẹ́yìn ẹsẹ̀ olólùfẹ́ ẹ̀ ní ayọ̀ mi. Ìyẹn náà ló sọ nípa ti ìlà kíkọ against Islam. Kó lè pé àná ìtàn fi kọlà ń jẹ́ ọ̀nà bíi mẹ́ta ni kán lè mọ ọmọ ọba kán lè mọ ọmọ ẹrú kán lè mọ ìran. Ṣé tó ti kọ́ kọ́ ló bá ṣàforíjì ìlà kíkọ sí ní Islam ìlà àti tàtún ìkankan náà ni. Ìwà wo alájà lẹ́nu mi tó wá ya aláwọ̀ sẹ́yìn ọrùn aláwọ̀ wọ́n ń gbé aláwọ̀ wọnú toilet. You tattoo yourself with the name of Almighty Allah and you are taking that into the toilet. Ẹ̀ẹ́dẹ̀bẹ̀rẹ̀ ọlọ́wọ́. O lè ṣiṣẹ́ káfírunkúrun. O lè ṣiṣẹ́ gbígbẹ́ ìjì. O lè ṣiṣẹ́ tattoo. Wala yugayyiruna khalqallah. Ó ní màá pa wọn láti kan máa túnra wọn dá. O lè bóra. Wọ́n lọ ra ọṣẹ wọ́n ló ń bá wọn fi para. Wà bleaching. Ẹ̀rọ ni mo yà lájà. Ìyàwó mísánà ìyàwó mùdírù nígbà tán ni mùdírù kan náà ń bójú àbáyé wà náà ó dé wọn náà àfáyé máa ń bójú onínà láta látọ́ yé là ayọ́kùnbá látọ̀ yé bá ọlọ́mọ bá tó máa nìkan nígbà tí ó máa rí wèrè you can imagine. Ẹ̀yin obìnrin ẹ lè fi irun kúrun ẹ lè gbẹ́ èjì ẹ lè tàtún ẹ lè bóra. Ẹnìkan ó ní máa darẹ̀ láàmú olè tóbìnrin lọ́rùn mo ní kí ló dé onígbọ́dọ̀ ọlọ́gàn ò tẹ́wọ́ lọ́rùn. I was imagine. He said don't trouble yourself, you cannot satisfy a woman. He said even their Lord does not satisfy them. Mo ní why? Only Allah gave them eyelid. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ń pè ní eyelid? Irun òkè bí? Ó ní wọ́n fa kó. Ṣé tòótọ́ kí ṣe ń rọ lọ́wọ́ pa? They remove this eyelid, they scrape it, they scrap it, they remove it entirely. Ẹja yí padà. Èyí tó wá wà ní pé ìpéjú wọ́n wá lẹ̀ mọ̀ pé eléyìí ògùn tó ojú tó ń sọ. Náà irun pé ìpéjú wọ́n lẹ̀ mí mọ́ wọ́n ní kò gùn tó èèyàn kò lójú tó ń sọ̀rọ̀. They attach another ear to the one of Maryland gave unto them. Kò tún tán wọ́n ní kọ́lọ̀ ìkànnà wọn kò táwọn lọ́rùn wọn wá dá ọ̀dà bò. Women are allowed to put on adornment that will not disturb their religious obligation. Ẹ lè tọ́ làálì ẹ lè tọ́ oṣù tó kí tẹ bá ṣàlùwàlà yóò sìn kẹ́ lálùwàlà. Ẹni tí ò bá lálùwàlà ò nírun ẹni tí ò bá ní irun kò lọ́rùn. Take it right and get it right. Sasalam said Miftah Jannat as Salat, Miftah Salat al-Wudu. The key to paradise is Salat and the key to Salat is ablution. So no ablution, no Salat. No Salat, no paradise. Ẹ lè ṣẹ̀ṣọ́ ẹ lè tọ́ péǹtì kó sọ gbọ́ orí kó lè bá yẹ dáadáa ó sùn emotion ni péǹtì gloss ni and gloss is water resistant. Is what? Water resistant. A sọ pé tòye ètò àwọn mùmínì ni ètò tó fẹ́ wà lìjẹ́ náà ni àwọn missioner ní sọ fún ẹ tó kàn fẹ́ jẹ́ kásàlá tutù. They won't tell you that. Majority of those attending these places wallahi they put on wigs. Ẹ wọ́n pé wọ́n máa Ànábì ní ayé ò ní parẹ́ ó nígbà táwọn mi bá ń dirun tó pọ̀ sẹ́yìn bẹ́ẹ̀ bí ẹ̀yìn kí ẹ̀rọ àkànmí bẹ́ẹ̀ rí wọn. Wọ́n tó wá fi jáàbù bù wá ga sẹ́yìn báyìí pupupupu. Why are you deceiving yourselves? Prophet was talking, your missioner was talking. Who is your missioner? Ẹ̀yin obìnrin ẹ lè ṣiṣẹ́ yẹn iṣẹ́ káfírunkúrun
iṣẹ́ ká gbẹ́ ìjì, iṣẹ́ ká máa lẹ ojú, iṣẹ́ ká máa bóra, iṣẹ́ ká máa ya nǹkan sára ẹ lè ṣe é. Transgender kò fẹ́ sọkùnrin dóbìnrin fẹ́ sọkùnrin dọkùnrin, arábìnrin gbé kó máa bá ọkùnrin tó ń ṣe bí obìnrin kó máa bá obìnrin tó ń ṣe bí ọkùnrin. So you cannot do that also. Transgender operation. He said the anger, the curse of Almighty Allah being upon a man that is imitating a woman, upon a woman that's imitating a man. Ó ṣe rí nìyẹn. Èṣù ló ń sọ wípé wàlá yùgá yìí ní kọ́lìkọ̀lá máa kọ́ wọn bí ó ṣe máa yí ẹ̀dá Ọlọ́run bá padà. Quran 4 Suratu Nisa ni ayata kàfẹ́ ọlọ́ba ni wọ́n tẹ́ sá ṣètọ́ ni wàlíyà ẹni tó bá lọ mú èṣù ní ààyò lẹ́yìn ọlọ́ba ọkọ̀dé kásìrà sọ́yìn ọmọbìnrin náà ó ti ṣòfò ọlọ́mọ ẹ̀ka ṣòfò. Verse 119 verse 119 à ń tẹ́ bá fẹ́ jẹ́ mùsùlùmí ẹgbà Kùránì àtàdí sànúbí àmọ́mọ́ gbọ́. Àwọn iṣẹ́ tá a lè ṣe là ń kà yìí o. Tó bá wọn kò ló mímọ́ fìlà ẹ̀dá halalan tayyiba ẹ jẹ nǹkan tó mọ́ lórí ilẹ̀. Quran 2 verse 171 bẹ̀rẹ̀ láti yà káàkiri abẹ̀rẹ̀ pé a lè ta gbogbo nǹkan tó ń pani bí ọtí, a lè ṣiṣẹ́ tẹ́tẹ́, a lè ṣe máa yẹṣẹ́ wò tẹ́ǹpẹ̀ iṣẹ́ àfà, a lè ṣe máa fi runkúrun, a lè ṣe máa gbẹ́ ìjì, a lè ṣe ká máa bóra. Àwọn iṣẹ́ tá a lè ṣe nìyí, a lè ṣe wọ́n èèwọ̀ ni. Ilé làwọn obìnrin wá rawọ́ sí, tó bí bá ṣàlùwàlá pẹ̀lú wig pẹ̀lú attachment kò lálùwàlá, tí ò bá dẹ̀ lálùwàlá kò nírun, tí ò bá dẹ̀ nírun kò lọ́rùn. You are not trying to be an extremist, you are trying to be a fundamentalist. Yes, you are not extreme because what we are quoting for you is in the Quran and the Hadith. You just have to submit yourself. Quran 2:218 Allah said, "Idkhulu fi silmi kafa." Wala tatabi'u khutuwati shaytan innahu lakum aduwwun mubin. Ọlọ́ba ní ẹ wọnú ẹ̀sìn Islam tapá tẹsẹ̀, ẹ má gbé ẹsẹ̀ tíbi tẹ́sù ti gbéṣẹ̀ kúrò. Èṣù ló ń kà á yìí, ló ń ka Quran 4:119. Wala yughayyiruna khalqallah. I'm going to teach them, I'm going to touch them, I'm going to, I don't know how to say it again, to change the future of Almighty Allah, to change the creation of Almighty Allah. Wọ́n á yí ara wọn padà, wọ́n á dẹ̀ dọ́lọ́ba padà. Ibi Mùsùlùmí ni wọ́n. Ayọ̀ lórí kò gbàwẹ̀ ló ń gbàwẹ̀. Olùkọ́ lọ sí Mẹ́kà, ó lọ Mẹ́kà. You read it from the Quran. To fast, you are fasting. To perform pilgrimage, you perform pilgrimage. He said you not change your future. Not future. That is you don't change your body. No attachment, no dredging or artificial tooth. No bleaching, no tattooing. All these things are forbidden. Iṣẹ́ tẹ́ lè ṣe nìyẹn. Ọmọ yín kan máa kọ́ bọ́n ṣe ń kórun, bọ́n ṣe ń pléètì irun, bọ́n ṣe ń dirun, bọ́n ṣe ń fọrun. Wọ́n àgbọ̀dọ̀ máa ṣe attachment o. Ìbínú ọlọ́ba náà ń wá o. Ẹni jẹ́ bá ń ṣe wòye, ẹni jẹ́ bá ń ṣe freedom. Àfáà ló wà kò yá àfáà yẹn ni tó bá yẹ kò ní wá. Wọ́n ní kó lò lẹ́sà kó lò alimu fakiu. Lẹ́sà kó lò alimu fakiu. Lẹ́sà kó lò fakiu alim. Gbogbo àfáà kan ló gbọ́ àgbọ́yé. Gbogbo àfáà kan lọ́rọ̀ yé. Ibà àfáà kan ló ń jó wájú àwọn ní Fújì. Fọ́tò sọ pé àfáà mi ní lágbájá, àfáà mi ní lágbájá. Àwọn àfáà mi ní àwọn àfáà ẹ̀. Àfáà ẹ̀ à ń bọ̀ lọ́rọ̀ olórin o. Iṣẹ́ tí yàn tí láàrin ṣe kan tó nìyẹn. Àfáà ẹ̀ tó dẹ́ pé nǹkan fáwọn ológun, nǹkan fáwọn ẹlẹ́yọ̀, fáwọn olóṣà. Ọmọdé mọ̀ ó mọ̀. So obìnrin ò lè ṣiṣẹ́ ká firun kúrun, ká gbẹ́ ìjì, ká bóra, ká lẹ̀rùn mọ́rùn. Àwọn iṣẹ́ tá a tún lè ṣe nìyẹn o. Àwọn iṣẹ́ tá a lè ṣe nìyẹn. Bá a ṣe lè ṣe náà láà gbọ́dọ̀ lẹ́. Ẹ̀yin ìyá wa, ìyàwó wa, ọmọ wa lóbìnrin, ẹ gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu. Ẹ borí, àmọ́ ẹ fi irun kúrun, ẹ ti rúfin. Ó wá pọ̀ sẹ́yìn gàgà náà bí inú ìgbà táyé bá fẹ́ parí ká tó rí ìròyìn. Kódà náà àdìsí àná mi ni àwọn obìnrin tí mo sọ yìí o wọn ti sí gbà tèmi o sallallahu alayhi wa sallam. He said this type of women are not present right now but they are coming in end time. Olùmọ̀ṣàbà kí ànábì wa Muhammad. Ẹ má gbàgbé o
wípé gbogbo tá a mú wá nu Quran tá a mú wá nu àdìsí náà ni Qurani tó pé Quran 33 verse Quran 331 Quran 449 Quran 460 Quran 59:7 Quran 53:2 Quran 4:160 and Quran 33 verse 21 kò sọ pé Anabi Muhammad is a perfect man. ká tó ṣe àwọn kan tá a ti sọ sẹ́yìn a lè ṣe àkọ́kọ́ kí la ní ká lè ṣe a lè ta bó tó ń pani bí ọtí a lè ta a lè ṣe tẹ́tẹ́ a lè ṣe ká tó pa ṣe àfa tá à ń woṣẹ́ a lè ṣe kí ni ká máa bóra a lè ṣe ká máa ṣe kí ni ká máa lẹ́rùn mọ́rùn ìta tó fẹ́ sọ sí a lè ṣe ká yáwó èlé a lè ṣe ká yáwó èlé nínú Quran ọlọ́nà tó ń gbowó èlé wọn ní dìde ń jọ̀gbìnà kíámà àfi kán ríbẹ̀ jẹ́ pé èṣù ti gbá wọn mú. Say those who receiving interest they will rise on the day of resurrection as someone that has been touched by Shaitan. owó èlé àlè iṣẹ́ tó bá ti ń gbowó èlé tó dáa lọ́wọ́ pé ibi náà kó máa bẹ́ni tó ń kọ àkọsílẹ̀ owó èlé náà tó nǹkan tó lé ní. tó pín gbà yẹn Ànábì náà wọ́n ń ṣe kọ́lọ́ máa tó wá sọ àkàlà kálẹ̀ tó pé ní o ẹ gbọ́dọ̀ gbọ́ owó èlé mọ́ Ànábì padà wá fòfin lé lẹ́ni alhamdulilayi àti ní Jaiz Bank wọ́n ti dá mi lẹ̀ Tajir bàtà àfa lọ tán bọ̀ wọ́n tó bá mọ̀ tán fi lówó yẹn gangan fúnra rẹ̀ wọ́n ní kó lọ kó fáwọn ọmọ aláìní àbọ̀ wọn òrùka àmọ́ èké lò ṣe é rẹ́dì láti má gbowó èlé ẹ̀ńtẹ́ wá dá a lẹ̀ ẹ̀ ra mọ́tò fún yàn ó yàtọ̀ sí air purchase ó yàtọ̀ pàpàtà business nìyẹn àwọn àfàsọ lórí yẹn anything interest lára ọ̀rọ̀ owó yìí náà ni pé exchange tá a lè ṣe another currency to another currency kò ní the same currency ẹ̀yin tẹ́ ń ṣe wọn lówó tẹ́ ń ṣe náírà tẹ́ ń gbowó náírà to náírà èèwọ̀ ni haramu ni náírà to náírà it can only be náírà to euro náírà to dollar náírà to France náírà to Yemen náírà to riyal so ẹlòmíì ò mọ̀ rárá ohun tó ń bẹ lẹ́yìn èje àgbọ̀nà jẹ́ ń pè lẹ́yìn ọ̀fà ó jòjé lọ. Imam Malik rahimahullah ó ní kò tọ́ fún mùsùlùmí kan kó bẹ̀rẹ̀ iṣẹ́ kan àfi kó mọ ìdájọ́ Ọlọ́run lórí iṣẹ́ yẹn. You don't start any business transaction until you know what Allah says and the Prophet on such business. bá a ṣe gbọ́dọ̀ máa gbowó èlé ká máa ṣe sẹ́kítì tó ń gbowó èlé bẹ́ẹ̀ ni lágbọ́dọ̀ máa ṣẹ́ wọn ní owó kankan náà ẹ̀yin bá mọ́là ń ṣe à ń sọ̀rọ̀ ẹ̀sìn sọ̀rọ̀ mọ́là ṣé mo mọ́là làrọ̀ ẹ̀sìn yé ni ẹ̀yin mọ́là tá a bá fún wọn lówó àbá wọn lọ́dẹ̀ láfún wọn létí náírà forget about mọ́là we are talking about Islam. Islam is not based on Arabs nor based on the Hausas nor Yorubas. What is Islam? Qala Allah wa qala Rasul bifahmi salafi salihin. Allah says, Prophet Sallallahu says, and the understanding of the past pious predecessor. Past pious predecessor. So nǹkan tá a tún lè ṣe nìyẹn a lè máa ṣẹ́wó kan náà ká máa gbowó ń bẹ̀ ká tún mú míì kí ni ta tún fẹ́ mú a lè máa ṣiṣẹ́ agbẹ́gilére a lè máa ṣe agbẹ́gilére à ń gbẹ gangan ní bọ́dì ni o àbá ń fọwọ́ yá ni o à ń yà èèwọ̀ ni àádẹ́ sọ díẹ̀ tó ní jẹ́ wọ̀ wọ́n fún iṣẹ́ lẹ́mọ̀ ọmọ sàṣà wọ́n fún ní cotton níjọ́ náà àwọn tó máa ń fọwọ́ ya nǹkan ni wọ́n ya fọ́tò ọba yẹn síbẹ̀ ọ̀pọ̀ ṣe ya fọ́tò ni dènílé ni ọmọ kan wà tó pé tó bá wẹ̀ báyìí wọ́n á yà ìbò ṣe jókòó kí náà ń pè wọ́n artist kọ́ni. So they draw the king of that passion on the cloth and they use that cloth as a cotton. Màláíkà wá kò wọlé lọ́ba níbi wa Muhammad níbi àná kìlọ̀ ló dáwọn màláíkà àwọn òkì wọlé tí fọ́tò bá wà tán bá hang ẹ̀. Muslim does not hang photo. You don't hang photo. Ade Saudi, I don't gbàgbé Saudi. We are talking about Islam, talking about Saudi. We are quoting from you from the Quran and Hadith. So then the Kaisha lọ mú aṣọ yẹn kó gbé kú. Wọ́n sọ di pillowcase yẹn pé náà pé àwọn afẹ́kọ̀ọ́ tẹ bá ní photo.
ẹni tọ́jú ẹ̀ for memory tàfà tó pé ànábì ò sọnù ó sọ di pillowcase ni wọ́n disfigure photo yẹn wọ́n cut into pieces wọ́n ti dọ́kítì yẹn nìyẹn pé àlèyà photo for passport àlèyà for travelling àlèyà for compensation you can take picture for passport international travelling you can take it for compensation you can take it for insurance but do not display it nígbà tá a kéde àwọn tó kú bá pé ní ọmọ ṣe ń lẹ Yorùbá wọn á dájú fọ́tò àti kàlẹ́ndà kọ́ra ògiri àbàbá gbàgbọ́ yìí náà torí di eléyìí àṣìṣe sculptor sculptor náà ń pè wọ́n ẹ máa lọ jà gbẹ́gi léèrè o àbẹ̀ tó ń ya èèyàn Islam faramọ́ o torí pé àná sọ pé ẹni tó bá ya èèyàn àbó ya nǹkan ẹlẹ́mìí àání kó fẹ̀mí sí níjọ́ gbọdọ̀ kíámà ìbòlù ti fẹ́ rẹ̀ mí sí torí ẹni tó bá ya nǹkan sí ẹni tó bá ya nǹkan sí ẹni tó ń faṣọ ṣéwò kírun aṣọ fúbọ́là aṣọ politician ẹ máa lò ó those of you are praying with your sheikh picture with your footballer picture with a politician picture don't do it it's haram the prayer will not be accepted ẹ lọ sí sáwọ́dì gbogbo jẹ́sí tó ń tàn bẹ́ẹ̀ wọ́n yọ cross school bẹ́ẹ̀ wọ́n yọ cross school bẹ́ẹ̀ so àwọn iṣẹ́ tá a tún lè ṣe nìyẹn o iṣẹ́ agbẹ́gilére àti iṣẹ́ àyàwòrán ọlọ́run abẹ́ bá a ṣe ń ká yìí kò jẹ́ káwọn èèyàn gbọ́ kọ́ndẹ́ tẹ̀lé àwa ń bọ́ kò lọ́rùn àwa nìyẹn o àwọn iṣẹ́ tá a lè ṣe ẹ lè pè wá ètò ìbá yẹ yín lórí 080-233-64653 080-233-64653 ọlọ́run máa fi lè ṣàṣemọ fún wa subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. wọlé ọlá àwa yóò bá Muhammad wọlé ọlá. ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí wọlé ọlá ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbàlálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV More International Television wọlé ọlá 10 to 10:30 a.m. every Sunday wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára ànábì ló wà.